Ìwé Róòmù orí 11. Ǹjẹ́ mo ní Ọlọ́run á ta àwọn ènìyàn rẹ̀ nù bí? Kí a má rí, nítorí Ísírẹ́lì ni èmi pẹ̀lú, láti inú irú ọmọ Ábúráhámù ní ẹ̀yà Bẹ́ńjámínì. Ọlọ́run kò ta àwọn ènìyàn rẹ̀ nù tí ó ti mọ̀ tẹ́lẹ̀. Tàbí ẹ̀yin kò mọ bí ìwé mímọ́ ti wí ní ti Èlíjà, bí ó ti ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run sí Ísírẹ́lì wípé, Olúwa, wọ́n ti pa àwọn wòlíì rẹ̀, wọ́n sì ti wó àwọn pẹpẹ rẹ̀ lulẹ̀. Èmi nìkan ṣoṣo ni ó kù, wọ́n sì ń wá ẹ̀mí mi. Ṣùgbọ́n ìdáhùn wo ni Ọlọ́run fi fún un? Mo ti kù ẹgbẹ̀rin ènìyàn sílẹ̀ fún ara mi, àwọn tí kò tẹ eékún wọn ba fún Báálì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni ní àkókò ìsinsìn pẹ̀lú apá kan wà nípa ìyànfẹ́ ti oore-ọ̀fẹ́. Bí ó bá sì ṣe pé nípa ti oore-ọ̀fẹ́ ni, ǹjẹ́ kì í ṣe ti iṣẹ́ mọ́? Àyàmọ̀ bí oore-ọ̀fẹ́ kì í ṣe oore-ọ̀fẹ́ mọ́. Ṣùgbọ́n bí ó bá ṣe pé nípa ti iṣẹ́ ni, ǹjẹ́ kì í ṣe ti oore-ọ̀fẹ́ mọ́? Àyàmọ̀ bí iṣẹ́ kì í ṣe iṣẹ́ mọ́. Kí a ní ohun tí Ísírẹ́lì ń wá kiri, òun náà ni kò rí, ṣùgbọ́n àwọn ẹni ìyànfẹ́ ti rí, a sì sé àyà àwọn ìyókù le. Gẹ́gẹ́ bí a ti kọ pé Ọlọ́run ti fún wọn ní ẹ̀mí oorun, ojú kí wọn kí ó má lè wòran, àti etí kí wọn kí ó má lè gbọ́ràn, títí ó fi di òní olónìí. Dáfídì sì wí pé, jẹ́ kí tábìlì wọn kí ó di ìkẹ̀kùn, àti ẹ̀gẹ́ wọn ohun ìkọ̀sẹ̀ àti ẹ̀san fún wọn, kí ojú wọn kí ó ṣókùnkùn, kí wọn kí ó má lè ríran, kí ó sì tẹ ẹ̀yìn wọn ba nígbà gbogbo. Ǹjẹ́ mo ní wọn á kọsẹ̀ kí wọn kí ó lè ṣubú bí? Kí a má rí, ṣùgbọ́n nípa ìṣubú wọn, ìgbàlà dé ọ̀dọ̀ àwọn kèfèrí láti mú wọn jowú. Ṣùgbọ́n bí ìṣubú wọn bá di ọ̀rọ̀ ayé, àti bí ìfàsẹ́yìn wọn bá di ọ̀rọ̀ àwọn kèfèrí, mélòó mélòó ni kíkún wọn? Ẹ̀yin tí í ṣe kèfèrí ni èmi ṣáà ń bá sọ̀rọ̀, níwọ̀n bí èmi ti jẹ́ àpọ́stélì àwọn kèfèrí. Mo gbé oyè mi ga, bí ó lè ṣe kí èmi kí ó lè mú àwọn ará mi jowú, àti kí èmi kí ó lè gba díẹ̀ là nínú wọn. Nítorí bí títanu wọn bá jẹ́ ìlàjà ayé, gbígbà wọn yóò há ti rí, bí kò ṣe ìyè kúrò nínú òkú. Ǹjẹ́ bí àkọ́so bá mọ́, bẹ́ẹ̀ ni àkópọ̀, bí gbòǹgbò bá sì mọ́, bẹ́ẹ̀ sì ni àwọn ẹ̀ka rẹ̀ náà. Ṣùgbọ́n bí a bá yà nínú àwọn ẹ̀ka kúrò, tí a sì lọ́ ìwọ tí í ṣe igi òróró ìgbẹ́ sára wọn, tí ìwọ sì ń bá wọn pín nínú gbòǹgbò àti ọ̀rá igi òróró náà, má ṣe ṣe féfé sí àwọn ẹ̀ka náà. Ṣùgbọ́n bí ìwọ bá ṣe féfé, ìwọ kò kọ́ ni ooru gbòǹgbò, ṣùgbọ́n gbòǹgbò ni ooru ìwọ. Ǹjẹ́ ìwọ ò wí pé a ti fa àwọn ẹ̀ka náà ya nítorí kí a lè lọ́mi sínú rẹ̀? Ó dára, nítorí àìgbàgbọ́ ni a ṣe fà wọ́n ya kúrò. Ìwọ sì dúró nípa ìgbàgbọ́ rẹ. Má ṣe gbé ara rẹ ga, ṣùgbọ́n bẹ̀rù. Nítorí bí Ọlọ́run kò bá dá ẹ̀ka ìyẹ̀ka sí, kíyèsára kí a má ṣe aláìdá ìwọ náà sí. Nítorí náà mo wo oore àti ìkáàánú Ọlọ́run lórí àwọn tí ó ṣubú, ìkáàánú ṣùgbọ́n lórí ìwọ oore, bí ìwọ bá dúró nínú oore rẹ̀, kí a má bàa ké ìwọ náà kúrò. Àti àwọn pẹ̀lú, bí wọn kò bá jókòó sínú àìgbàgbọ́, a ó lọ́ wọn sínú rẹ̀, nítorí
Ọlọ́run lè tún wọ́ lọ sínú rẹ̀. Nítorí náà, bí a ti ké ìwọ kúrò lára igi òróró ìgbẹ́ nípa ẹ̀dá, tí a sì lọ́ ìwọ sínú igi òróró rere lòdì sí ti ẹ̀ka, mélòó mélòó ni a ó lọ́ àwọn wọ̀nyí tí í ṣe ẹ̀ka ìyẹ̀ka sára igi òróró wọn. Ará, èmi kò ṣàfẹ́ kí ẹ̀yin kí ó wà ní òpè ní ti ohun ìjìnlẹ̀ yìí, kí ẹ̀yin má bàa ṣe ọlọ́gbọ́n ní ojú ara yín, pé ìfọ́jú bá Ísírẹ́lì ní apá kan títí kíkún àwọn kèfèrí yóò fi dé. Bẹ́ẹ̀ ni a ó sì gba gbogbo Ísírẹ́lì là, gẹ́gẹ́ bí a ti kọ pé ní Síónì ni olùgbàlà yóò ti jáde wá, yóò sì yí àìwà bí Ọlọ́run kúrò lọ́dọ̀ Jákọ́bù. Èyí sì ni májẹ̀mú mi fún wọn nígbà tí èmi ò mú ẹ̀ṣẹ̀ wọn kúrò nípa ti ìhìnrere. Ọ̀tá ni wọ́n nítorí yín, bí ó sì ti ṣe ti ìyànfẹ́ ni, olùfẹ́ ni wọ́n nítorí ti àwọn bàbá. Nítorí aláìlábàámọ̀ ni ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Nítorí gẹ́gẹ́ bí ẹ̀yin kò ti gba Ọlọ́run gbọ́ rí, ṣùgbọ́n nísinsìnyí tí ẹ̀yin rí àánú gbà nípa àìgbàgbọ́ wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn wọ̀nyí tí ó ṣe àìgbọràn nísinsìnyí, kí àwọn pẹ̀lú lè bá rí àánú gbà nípa àánú tí a ti fi hàn yín. Nítorí Ọlọ́run kò sé gbogbo wọn mọ́pọ̀ sínú àìgbàgbọ́, kí a lè ṣàánú fún gbogbo wọn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ àti ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run! Àwa má rí di ìdájọ́ rẹ̀ ti rí, ọ̀nà rẹ̀ sì ju àwárí lọ. Nítorí ta ni ó mọ inú Olúwa, tàbí ta ni í ṣe ìgbìmọ̀ rẹ̀? Ta ni ó kọ̀fí fún un, tí a ó sì san padà fún un? Nítorí láti ọ̀dọ̀ rẹ̀ àti nípa rẹ̀ àti fúnni ní ohun gbogbo, ẹni tí ògo wà fún láéláé. Àmín.